Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. Ayọ̀dẹ̀ kúmọ̀ ìlú rí lọ́lẹ̀ Elédùmarè àmì o. Èèyàn bàbá bó ṣèdè rẹ̀ ní. Ó yẹ sọ fún wọn pé máa gbọ́ Sáyídì Àdùlà fọ́mọ nínú ṣèdọ́. Èèyàn torí ìjà nínú kí ẹ̀ o, bàbá mú rí yan. Ẹ wò wọ́n o, ẹ wò wọ́n o, ẹ wò wọ́n o, ẹ wò wọ́n o, ẹ̀yin ò mọ ilẹ̀ yìí o. Yọ̀mí odò, ẹjọ́ bàbá Bọ́sẹ̀dé Yọ̀mí o. Ọmọ ilẹ̀ mọ́ṣú nínú mọ́ṣú. Mọ́ṣú, ẹ̀jẹ̀ tí pé wọn nù mí. Ọmọ ńlá, ọmọ ńlá, ọmọ ńlá ẹ̀gbọ́n olówó bó sí. Amọ̀dé náà mú kí ẹ, ẹjọ́ bàbá Bọ́sẹ̀dé Amọ̀dé. Gbogbo mú ṣàìnà ní ìbàjọ́. Mo dẹ́kun tójú nínú lọ́jọ́ so. Ẹ̀dẹ̀kun palẹ̀ mọ́. Àìsùn independent tó ń bọ̀. Ìyẹn lọ́dọ̀ Amọ̀dé náà sẹ́rẹ̀ mi o. Ìyẹn láìsùn àìsùn independent bàbá Bọ́sẹ̀dé lólórin pẹ̀lú. Èmi pẹ̀lú fọ́ṣù ọgọ́gbọ́ ní ìdálélẹ̀ lọ́jọ́ yẹn. Mo yà sọ fún ọ pé mo ní mo ń sọ fún ẹ wípé èmi náà lè kó rẹ̀ mí so. Akọrin apèdára, apèdè akọrin. Ìgbé sátidé aṣọ́bùrà náà rè o. Fẹ́ni tí ò ní o. Ẹ wá jó. Oríta start coming máa gbọ́, lóríta márùn-ún sí. Èèyàn bàbá Bọ́sẹ̀dé àwòrán mi o. Ẹ̀jẹ̀ tí túkọ̀ lò yọ máa dé lára gbọ́. Ayé la gbowó. Èèyàn bàbá Bọ́sẹ̀dé rè mi. Ayé la. là bó, ayé là mọ́tínú, owó ọkọ̀jú mi. Ayé là bó, máa wojú owó ṣe, máa wojú àkíní. Ọmọ ayé là bówó. Ilẹ̀ ti ra yẹ́wò pàkó. Yẹ́wò họ̀rọ̀. Mo ní wípé jọ́ǹtì àná wọn fáwọn ẹsẹ̀. Ìpẹ́ tí àná wọn fáwọn lọ́tẹ̀ẹ̀sẹ̀. Ọmọ ìgbẹ́rù méje fáwọn wọn lókè. Ọ̀sáké mẹ́rin fáwọn wọn lókè o. Jọ́ǹtì àná o. Yéyéyéyé jọ́ǹtì bá fáwọn lọ́tẹ̀ẹ̀sẹ̀. Mo ní pé ẹgbẹ́ mi dúpẹ́ wọ́n ti jẹ́wọ́ lọ́rọ̀ mi o. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti jáwọ́. Ẹgbẹ́ mi dúpẹ́ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ mi o. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ mi o. Torí wípé òṣì ti jáwọ́, òṣì ti jáwọ́, ìwọ ló jáwọ́, ejú ti dẹ̀yìn, àgbéga lọ́tún mọ́ rí. Ẹgbẹ́ mi dúpẹ́ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ mi o. Omi, God bless the queen, God bless the queen. God bless the queen. Àmọ́ nísìnyí, God bless the king. Èmi ṣàlàyé láàrin mi ń sìn o. Bóyá mo ní wípé ilé tún fẹ́, ilé tún fẹ́ sẹ́. Ọmọ àmẹ́ẹ̀dí o, àmì kì í máa gbọ́. Onídìí ló wá fẹ́, onídìí ló tún fẹ́. Èdè tí tún kọ́ lò ó, máa bọ́ àmẹ́dà o. Ìyọ̀ máa jẹ́ lára, ìyàn rẹ̀ ní sẹ́. Ọmọ àyíndé, ó yẹ sọ fún wọn pé start coming, start coming, start coming. Ẹ máa bọ̀ wá o, ọmọ àyíndé o. Èdè tí rẹ̀ mi so, èdè tí ajé la o. Ó yẹ sọ fún wọn pé owó dọ́là wọn ń gbé bọ̀ látòkè. Iṣẹ́ ti ṣe kó má kú gbé. Ọmọ ilé bàálù ní èjì tèmi rẹ̀ mi sìn àlùkò. Kìsì ilé kẹsì rẹ̀. Èjì mi sìn àlùkò. Ẹjọ́ bàbá Bọ́sẹ̀dé o. Ọmọ máa sọ alẹ́ kì í lè rí ẹni gbẹ̀yẹn wá wọ́ fìsì dé. Ọmọ àkọ́bí nínú màmá rẹ̀ o. Àkọ́bí mo ní wípé alákọ̀bí o. Ẹ̀jẹ̀ mi àyíndó. Wá wọ́n àkọ́bí o. Ẹ̀jẹ̀ tí rẹ̀ mi sí o. Ó yà àkọ́bí sọ fún ọ wípé orí má ṣí fọmọ kan, má ṣí fọmọ kan. Má ṣí fọmọ kan, tó bá ṣí fọmọ kan, ọmọ èrè abèrè, ọmọ èrè abèrè.
ọ̀rọ̀ àjọsọ máa bẹ̀ síta. Kingsley èèyàn ti débúlẹ̀ ní ẹ̀yẹ́rọ Kingsley. Ọmọ ìlẹ́rọ Gipsy yóò ṣe ìwà wo Gipsy lórí. Ọmọ ògòrò blọ́ọ̀kà ìtọ́jú ti lọ́ọ̀kà tó lọ́mọ ìṣeré òkúta. Ọmọ lọ́ra náà ẹ̀yẹ́rọ Kingsley. Ọmọ àkọ́dú ọmọ àkọ́kọ́dó ọmọ àtẹ̀tẹ̀dó ọmọ tómìdó ọmọ tómìdó owó ọkọ ti táwa kùlù yóò ṣe mọ́ dúpẹ́. Ọmọ Gipsy ọmọ tómìdó owó bàbá àkìkì yóò ṣe Gipsy. Bóyá mo ní yíbi iye kí iye lápá onídómìdó kò ní ìdájọ́. Ọmọ bá lò gan ń sanwó mẹ́wó bá lò. Àná títí tí bàláwó bá dọ́là. Àná bàláwó bá dọ́là. Ẹ jẹ́ bàbá pọ̀ sóde rẹ̀ ní sẹ́yìn. Mo sì mú gbé èmi kò ṣàlàyé rẹ̀ ní sẹ́yìn. Ìpè wà ní lọ níbẹ̀. Ilé pọ̀ jẹ́ ọlọ́lọ́nà rí bẹ́ẹ̀. Ọlọ́lọ́nà rí bẹ́ẹ̀. Ọlọ́run òun ṣàlà wá jẹ́ ọmọ àyíndó. God bless the king. God bless the king. God bless the king. Ọmọ àyíndó. Bàbá àbọ̀sẹ̀ ọmọ àyíndó. Oníta London làwọn wáyé. Oníta Woolies kò ní bàjẹ́. Àwọn alálẹ́ máa kẹta àwọn yòó. Arsenal ló jẹ́bi. Arsenal mi jẹ́ tèmi rẹ̀ ní sílẹ̀. Gunners. Ọmọ ìgbà náà ló ṣàdíṣẹ́. Gunners. Ẹjọ́ rẹ̀ ní sílẹ̀ àdúgbò. Inú tó ń wọ̀ mọ́. Olúmọ máa ń gbòòrò mi èkó tí búrò pé kò mú. Àbí dìde. Ìwọ làwọn dé ní o. Ọmọ ẹ̀mí sì mọ̀ gbọ́dọ̀ ẹ̀ o. Ẹyin làwọn ẹ̀jẹ̀ làrẹ́ ní. Ilẹ̀ bẹ́ẹ̀ tó mẹ́mẹ́ o. Bàbá jẹ́ mẹ́mẹ́ tó mẹ́mẹ́ o. Ìyẹn tí mọ̀ṣú di mọ̀ṣú. Ọmọ mọ̀ṣú. Fìmílà ìjọ. Mo ní kò sọ̀rọ̀ owó. Mo ní kò sọ̀rọ̀ owó. Bàbá yóò ṣe yín tán. Bàbá yóò ṣe yín tán. Lórí ìta Woolish. Bàbá yóò ṣe yín tán. Bàbá yóò ṣe yín tán. Bàbá yóò ṣe yín tán. Mo ní kò sọ̀rọ̀ owó. Mo ní kò sọ̀rọ̀ owó. Olúwa tó bí lọ́ba mo máa kẹ́ sílẹ̀. Owó ọkọ mímì kìjì ta lọ́mọ yẹn. Olúwa tó bí lọ́ba màmá rẹ̀. Bóyá tó bí lọ́ba mo ní níní owó ẹ̀dá. Ṣé kí wàhálà ni àìní owó ẹ̀dá bàbá wàhálà ni. Olúwa máa ṣe wá lóní kòsíkòsí èyí tó ṣiṣẹ́ tí olówó lọ́wọ́ o. Olúwa tó bí lọ́ba ọkọ mi miss kitchen so ó ní mo ṣìnà kò tó lọ láyé. Ibi gíga là ń bójú lókè la máa lọ. Ọmọ ìṣọlá aláṣọ gbogbo Nàìjíríà ò ní ìbàjẹ́ láíláí. Ẹ̀wọ̀n ìṣọlá aláṣọ màmá rẹ̀ o. Ìbọ̀lẹ̀ jẹ́ tí pé wọ́n mú rẹ̀ mí sí o. Ẹ̀wọ̀n ìṣọlá aláṣọ. Saudi o. Wọ́n bàbá kẹ́ni àlìyá yóò ṣe mọ́ dúpẹ́. Ọmọ ìṣọ̀lá aláìṣọ kò dẹ̀ ní bàjẹ́. Ìwọ làwọn bàbá àbọ̀sẹ̀ tó ṣe Saudi. Saudi my brother máa nà rí. Gbogbo ebúdé mẹ́ta kò ní bàjẹ́. Bàbá àlìyá rẹ̀ jẹ́ àyíndé o. Èèyàn ní rẹ̀ mi ń ṣe èèyàn mọ́ àdúgbò. Ó yà sọ pé èmi là jẹ́ là. Èèyàn dé. Jádùn ẹni sí o. Kó máa pọ̀ ọmọ tí ò fẹ́ kú sẹ́. Ọmọ tí ò fẹ́ kú lè ní mi ò ní lágbègbè ìwúrọ̀. Ibi tó jápa níbẹ̀ ní ìhùrẹ̀ mi o. Ẹ wá wo tóbi lọ bá owó ọkọ mi mi kì í jì so. Ọmọ tí jẹ ẹyẹ wà dídé ọ̀rẹ́ mi ti jẹ o. Ọmọ tí jẹ mo ń gbádùn rẹ mọ́ o. Ó yá tí jẹ mo ní rí bẹ́ẹ̀ èèyàn tẹ̀ wá dídé. I don't say you there for this guy. Oh, I did it. As you did this guy,
know say money dey for yeah. Oya, ìdánwòrògbò kí ni sokoso, ẹ̀wà kí ni sokoso. Ọmọ fẹsẹ̀ tó yé náà ní gbogbo oníṣẹ́ pátá. Ìwọlé ẹ̀jẹ̀ tí pé wọ́n àánú ẹ̀wà. Èèyàn tẹ̀wá jíde ọ̀rẹ́ mi, ọmọ oníléeṣẹ́ náà ní ìyàwó tirẹ̀ ní sẹ́yìn lóko. Bóyá sọ fún ọ pé àwọn láìdàgà gbèsè náà ní ẹ̀jẹ̀ tèmi pé wọ́n àánú rẹ̀ ní sọ. Èèyàn ti fẹ́ bẹ́ẹ̀ mi èmi màmá níyàn. Èèyàn tẹ̀wá jíde ọ̀rẹ́ mi, àwọn bàbá bọ̀sẹ̀ bẹ́ẹ̀ ni ó. Mo ní kó má ṣe fọmọ kan rárá. Bóyá má ṣe fọmọ kan, má ṣe fọmọ kan. Tó bá ṣe fọmọ kan, ọmọ èrè abẹ́rẹ́, ọmọ èrè abẹ́rẹ́. Ọ̀rọ̀ àjọsọ má lè sí kan. Bóyá kọ́mọkọ́mọ lèrè mi àyíndé. Kọ́mọkọ́mọ. Ṣébí rí mi sí ló ń kọrin. Ṣé bí àjẹlà ló ń dẹ́mọ̀? Mo dúró mo rí rè láyé mi o. Máa ń bọ́ sádì mi nà rè é o. Èèyàn oníjòrò mo Saudi máa bọ́. Bá ń tọ́jú gbogbo Santos dáadáa. Bébí Sọlá aláṣọ, èèyàn tó ìdọ́là máa gbé o. Òkú màmá pè ní láìṣe. Òkú ìyáwá náà láìṣe. Bébí Elizabeth too. Èyí tó lóògbé rẹ̀ ni o. Óyá ọtí bẹ̀ nílẹ̀ tẹ́ bá fẹ́ mú. Ẹ lọ ní Sọjí aláyọ̀ tẹ́ bá mi lórí. Ìgbọ́ tó bá fẹ́ mú lọ bá mi rí mu. Ọmọ èèyàn bẹ̀ nílẹ̀ tó bá fẹ́. Óyá ọmọ kò fà síbẹ̀ nílẹ̀. Ṣàbẹ̀ bẹ̀ nílẹ̀. Ẹ̀nẹ́sì bẹ̀ nílẹ̀. Ṣùyàtọ̀ bẹ̀ nílẹ̀. Oníyọ̀bí bẹ̀ nílẹ̀. Ṣùyàtọ̀ bẹ̀ nílẹ̀. Ìnẹ̀sì gbọ̀ nílẹ̀. Rèmí lòlórí o. Òṣàwọ̀ ọ̀pọ̀ fùgọ́ bẹ̀ nílẹ̀. Bàló wà nílẹ̀. Oníbàjẹ́ o. Lọ́lá ọ̀nà ẹ wá wo bòló. Bọ̀mọ̀ wà nílẹ̀. Ẹja dídí bẹ̀ nílẹ̀. Bọ̀mọ̀ wà nílẹ̀. Ẹja dídí bẹ̀ nílẹ̀. Tọ́kí ọba bẹ̀ nílẹ̀. Tọ́kí òrùba. Ìyẹ̀bọ̀ bẹ̀ nílẹ̀. Ayé là ń jẹ̀rù. Sùlàtọ̀ bẹ̀ níbí. Sùlàtọ̀ bẹ̀ níbí. Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Mi ò já mọ́ o. Ẹ gbà mí o. Mi lọ́mọ tó jọ́mọ́ mi, ọmọ tó jọ́ dájú rẹ̀. Dúkúrú ọlọ́yin mú dùn mọ́ mi lẹ́nu gidi o. Èmi lọ́mọ tó jọ́mọ́ mi, ọmọ tó jọ́ dájú gidi o. Mo ní pé má ṣe owó, má ṣe bá ọmọ ká. Sábà mú kí ẹnìbẹ̀ yẹn sábà o. Sàbàràkì ìyàwó rẹ̀ mẹ́fà ń wo Sàbàràkì bàárẹ̀. Bóyá Sàbàràkì bóyá lọ́mọ o. Ẹ̀sẹ̀ fàṣàlẹ̀dẹ̀ ṣẹ́ ti yàtọ̀. Ilé Sàbàràkì o. Lóbi tòógbó tó ti tọ́jú mi. Èèyàn ti ké owó. Ẹ̀wọ̀n Sàbàràkì. Mo ní pé ọmọ yẹn fẹ́ bá mi. Ọmọ yẹn fẹ́ ṣe mí léṣe. Ọmọ yẹn fẹ́ bá mi. Ọmọ yẹn fẹ́ yọ mí lẹ́rẹ̀ lọ́wọ́ tó fi ṣe ní. Obìnrin sì ti kàn. Olùdókòó sáyà. Obìnrin sì ti kàn. Gbèdé lórí bàbá rẹ̀ lórí bẹ́ẹ̀. Òṣèlú bí ẹ ṣáàmù bó ṣe máa lóde wà láṣẹ máa ṣe o. Gbogbo síwájú iná kò sí nǹkan máa lè sí nínú ìlú ìlú àìní. Bóyá ká ṣe láì torí wípé àdágbọ̀dù o, àdágbọ̀dù o, àdágbọ̀dù o. Àwọn ọmọ àdúgbò mi lè yí bí nǹkan máa ń gbọ́ ọmọ Thomas Ajayi ní Nàìjíríà àti Dọ́kítẹ́ ní náà.
àtijọ́ jẹ́ lamẹ́ríkà àtijọ́ jẹ́ ní London kò sí ibi tọ́lọ̀ wọn ò sí nínú ayé lọ́láwọ́ ti rúkà yàtọ̀ ní rúkà yá o ọmọ lábá ń jí rúkà ẹ̀kọ́ bí lílì náà bàbá dúró ọmọ máa ń bá bí bọ́lá ẹ̀ àbúrò ti báyé mi náà báyé lórí bímọ nígbà wọn sọ dáhùn mọ́ wọn onírẹ̀ mi sì ń bàbá rà àbúrò sáwọ́dì ní ẹjọ́ onírẹ̀ mi sì ń gbogbo lórí àdúgbò rẹ̀ mi sì ń. sọ fún ẹni pé bàbá pọ́nmọ́ tí ò fẹ́ kú o bàbá pọ́nmọ́ tí ò fẹ́. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV was Swoby.